mini Mercy Aigbe gentry omo Edo State ni mi omo bini gongongongo ilu bini ni mo ti wa o sere ori tage ni mo je mo tun ma produce film so gege bi bere te bere eni Tal’obinrin emi ti mo joko si waju yi obirin ni mi mo man son kokon mi mo mi se ma translate si yoruba mo ni women as mothers women runs the world as our obirin gangan la n je ki ile aye lo bo se ye ko lo awa la n loyun awa la n bimo awa l'olohun fun ni emo yato so l'olohun awa ara wa l'olohun fi si lati ma reproduce so nkan ti mo ko ri ni wipe agaga ni our own side of the world gbogbo respect so ye ki won ma accord gbogbo bo se ki obirin bi o se ko se ma gbobirin ko se bo se ma gbe awa obirin ni ibi ni ni e mo mo expect pe a ni lati gba orisirisi e mo won saba respect obirin bo se ye ko se respect obirin e discover pe okunrin lawon eyan ma saba respect ju bo tobirin pa ni kini obirin ti eni obirin ti eni even te ba wo political offices e ri pe awa obirin we are not fully represented as obirin emi de gbagbo wipe ti e ba wo gbogbo awon organizations ti obirin wa at the head time of affairs e ri pe gbogbo nkan lo leto awa obirin je eni to ye pe a n compromise in fact mo fe de so mo le fowo soya pe 90% of our obirin are disciplined to a very good extent so in summary ejo eje ki a ma respect si awa obirin because iwa awa ni iya gbogbo Tal’obinrin obirin lo laye obirin ni iya gbogbo wa ohun elege ni obirin ibere nla ni ibere te bi wa yen laisi obirin ko saye ataye se lobirin obirin lo ni oge lowo iseda to lagbara ni obirin awa ni eya ni wa ejo laisi obirin okunrin o le dagbe obirin je ko se mo ni obi lo ni ete obirin lo dara ju iyo lobirin je esu lobirin obirin ni iyo aye obirin lo buru ju obirin ese su o esu to nba sun to nba ji nko obirin o ni eni to bi omo olùrànlọ́wọ́ fún ọkùnrin obìnrin ló bí wa ọ̀rọ̀ ńlá ni o obìnrin ni ìyọ ayé obìnrin jẹ́ gbòógì ìránṣẹ́ lọ́wọ́ ọlọ́run ọ̀dẹ ọ̀dùn gbóbìnrin ò sí níbẹ̀. ṣé mo gbogbo yan máa ń ní obìnrin léte mo dẹ̀ máa ń sọ ní àìmọye ìgbà wípé kò sí bí ọkùnrin ṣe máa feel pé kò sí bí ọkùnrin ṣe máa tó ó ní obìnrin tó lè mọ̀ ẹ mọ̀ àwọn obìnrin ní a ní bá ṣe máa ń mú wọn babies àwọn ọkùnrin jẹ́ sí wa wọn ta dẹ̀ máa ń lò ní àwa yorùbá ń pè ní etí obìnrin ẹ mọ̀ obìnrin ó ní ó mọ bóyá máa ṣe ó mọ bí tó máa gbé gbà láti fi mú ọkọ ẹ àbí láti fi mú ẹnikẹ́ni tó bá fẹ́ mú.